I will tell you the way it is. We are losing our country. And it is sad, if not to say, we have lost. It has the effrontery to tell us that there was a prisoner exchange, that's why people were released. So we should also, in turn, go and tell the states to release the bandits. You see, when we say Nigeria is a failed state or is a failing state, you think we're joking. But these are vestiges of a failing state. A state. tó ẹ̀yin èèyàn wa èèyàn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ó ti padà dòun báyìí ohun tá à ń pè lówè lọ́wẹ̀ ó ti padà di àárò báyìí torí pé adájọ́ má sí asọ̀rọ̀ máyẹ̀ bírú wọn bá sọnù bá a bá wà wọn kò lè wọ̀ bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Amẹ́ríkà lábẹ́ ìṣèjọba Donald Trump wọ́n ti ṣe bí wọ́n ṣe wí bí wọ́n ṣe sọ ṣé ẹ gbàgbé wípé níjọ́sí tí wọ́n láwọn wà òjijì ni wọ́n wá kí àwọn tẹ́rọ́rìstì pé Merry Christmas lóru tí wọ́n wọ orílẹ̀-èdè Nàìjíríà tó wọ́n tún wá ṣèlérí pé tó wà níbi tọ́rọ̀ gbédégbé òye àwọn máa ṣe ìrànlọ́wọ́ tó lágbára tó láàmìlàaka fórílẹ̀-èdè Nàìjíríà látàrí pé àwọn máa kó irinṣẹ́ tó jọjú fún àwọn jagunjagun wa wọ́n ti ṣe bẹ́ẹ̀ irinṣẹ́ ti wọlé òun ni pìtìpìtì ayé bá gbogbo àwọn agbésùmọ̀mí àti àwọn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún wọn ẹ wo bí gbogbo ẹ̀ láfihàn yín lórí ètò lónìí bí àwọn àjọ mọ́ríkà bí wọ́n ṣe kó irinṣẹ́ wọlé tí wọ́n sì kó léjọba Nàìjíríà lọ́wọ́ àtàwọn ẹgbẹ́ ológun àmọ́ àwọn nǹkan kan wà tá a máa mú lò níbẹ̀ àkọ́kọ́ ẹni tí wọ́n gbé irinṣẹ́ yìí ilé iṣẹ́ tí wọ́n kó lé lọ́wọ́ ẹni ó ṣàkóso bẹ̀ á sọ̀rọ̀ lórí ẹ̀ ìyẹn ni chief adviser to government on security ẹrù kí náà pé kí lòun tó ń jẹ́ Nuru Ribado èyàn bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ìjọba Katsina àwọn tí ń ṣe díìlì pẹ̀lú àwọn agbésùmọ̀mí débi wípé wọ́n ti tú àwọn ọ̀gọ̀lọ́gọ̀ àwọn agbésùmọ̀mí síta tó sì jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n forí lé gbogbo ẹ̀ lẹ́ máa rí wò bí ìran ìyún bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó tún farajọ nípínlẹ̀ Sokoto ẹ wo fídíò tẹ́ ń wò yìí àwọn ará ìpínlẹ̀ Sokoto àwọn ni wọ́n tú yáyá tí wọ́n tú yàyà tí wọ́n ń kó ẹrù wọn tí wọ́n ń kó nílùú yìí látàrí kíni látàrí ìkìlọ̀ léyìí tí Tọ̀jí Bello Tọ̀jí tí àwọn ìjọba ti ń parọ́ fún wa gbà kan pé wọ́n ti eliminate ẹ̀ wọ́n ti pa á tó fún wọn ní ìkìlọ̀ ó fún wọn ní gbèdéke 24 hours wípé kí wọ́n palẹ̀ ẹrù wọn mọ́ kí wọ́n sì kó lágbègbè wọ́n sì ní kò sẹ́ni tí gbọ́jọ́ ọkọ ẹ̀ tí ó lè dúró bẹ́ẹ̀ ni ogun àgbọ́tẹ́lẹ̀ wọ́n ní kì í parọ́ arọ tó bá gbọ́n òun lè lè nù ní báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òun lẹ̀ ń wò lójú ìwòran yìí tí àwọn agbègbè nípínlẹ̀ Sokoto tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́rù tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ pẹ̀lú pé tẹ́ ẹ bá rí àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń kọjá tí wọ́n fọ wọṣọ bí aṣọ sójà àwọn kọ́ o àwọn èèyàn Bello Tọ̀jí ni wọ́n ń supervise bí wọ́n ṣe ń kẹ́rù wọn jáde kúrò ládùúgbò yìí torí pé ó nídìí ó lẹ́sẹ̀ ó lápá pẹ̀lú tí wọ́n fi fẹ́ kí wọ́n kúrò ládùúgbò yìí gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá wa lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí léyìí tá a fi ń sọ pé tó ẹ̀yin kábíyèsí ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá ẹ má má dúró wò ó wípé oríire local government nílùú Ìkòyí tí wọ́n ń sọ pé tó kí àwọn èèyàn ẹbẹ̀ kí wọ́n múra de àwọn ń bọ̀ pé kì í ṣojú lásán o ohun àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá tí wọ́n ní níbẹ̀ òun ni àwọn kan lọ gbé àwọn agbésùmọ̀mí wá pé tó bẹ́ẹ̀ bá ti lè lé wọn ẹ má gbàgbé pọ́ ṣẹlẹ̀ lágbègbè kan nílùú Ìbàdàn gbà kan sáàdì Bódìjà kọ́ ni tí wọ́n ní irinṣẹ́ tí wọ́n fi ń wa àwọn àlùmọ́ọ́nì ọ̀làná báwo ló ṣe laná tó dèṣù dòní dọ̀la àti ìmọ̀ ẹni ó ṣiṣẹ́ náà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe pinnu nígbà náà lọ́hùn pé àwọn máa mú tọ̀hún wá sójú ìwé àwọn máa ṣe gbá àwọn máa ṣàwo tó àwọn ọ̀sọ́ pé ẹ̀ lè ṣe ju bẹ́ẹ̀ ṣe sọ lọ àmọ́ jù ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí bóyá tó bá dìran míì wọ́n lè mọ ẹni tó ṣiṣẹ́ òun èyí ò tiẹ̀ ti lọ ó ti di
àfihẹ́yìn tí eégún aláré fi sùn. Ní báyìí àwọn agbésùnmọ̀mí wọ́n ti ń lé wọn ní Sókótó, àwọn tó wà ńbẹ̀ wọ́n ti ń kẹ́rù wọn. Ìjọba Katsina àwọn náà ṣe díìlì pẹ̀lú àwọn agbésùnmọ̀mí wípé tó ẹ̀yin fún wa ní A, àwa ó fún yín ní B. Àwọn yẹn ní kí wọ́n yọ̀ǹda èèyàn 70 fún wọn, fún àwọn ìyẹn ní àwọn bandit, àwọn terrorist. Kí irú àwọn èèyàn wo ni àwọn èèyàn 70 yìí? Àwọn tó wọ́n fẹ́ kì í ṣe pé èèyàn 70 níjọba kó wọ́n jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn tó jẹ́ kí leader wọn, àwọn tí wọ́n mọ̀ wípé àwọn eléyìí ni wọ́n jẹ́ ojúlówó ọmọọṣẹ́ ọmọ ẹ̀yìn. Now wọ́n ti wá yọ wọ́n ti wá kọrúkọ wọn síta fún ìjọba Katsina nípa àwọn eléyìí ní kẹ́ release fáwa, àwa ò fún yín ní èèyàn 70, èèyàn 1000, èèyàn fún àwa ní 70 péré. Léyìí tí ìjọba Katsina tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Kọmíṣánná fún ètò ààbò nílẹ̀ Katsina òun jáde tán, ó sọ fún gbogbo èèyàn pé tó bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́, kódà ó jẹ́ kó yé Minister of Defence wípé bọ́ ọba lọ́ọ̀fẹ́ gba kóòtù lọ. A jẹ́ wípé ẹnu mínísítà kò tólẹ̀ ní àwọn ibì kan, ẹnu ààrẹ Nàìjíríà kò tólẹ̀ ní àwọn ibì kan. Ẹ máa rí fídíò nǹkan tí àwọn aráàlú sọ. Ẹ máa rí fídíò wọn wò, ẹ máa gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nípa ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a bá dé báyìí, wípé orílẹ̀-èdè wa ti kùnà. Bẹ́ẹ̀ ni a kì í ṣe orílẹ̀-èdè mọ́ láti wákàtí lọ fúdí àti túmọ̀ níbi tí ó bá ti jẹ́ pé mínísítà sọ̀rọ̀, ààrẹ sọ̀rọ̀, tí a ti sọ yí pé ẹnu wọn rùn, torí pé bẹ́ẹ̀ ló rí. Nígbà tí mínísítà sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé akúwárápá òun ló súnmọ́ Olódùmarè. Bẹ́ẹ̀ ni akúwárápá ló ṣe pákejì Olódùmarè. Bẹ́ẹ̀ ni nígbà tí ó ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti lẹ́nu ẹ̀rùn, ohun tí ń sọ òun tí gbọ́ kò gbẹ̀ lọ. Lẹ́yìn kí ló kù? Kò sí kankan mọ́. Kí ni president tún fẹ́ sọ? Tí president bá tẹ̀ wá sọ̀rọ̀ náà, ṣé ẹ máa dáhùn? Pàápàá jùlọ nírú àsìkò tó jẹ́ pé àtọ̀tún àtòsìn lórí bá a ṣe máa ṣe bò, bá a ṣe máa wọlé lókùn tẹ̀ ń lé káàkiri tí wọ́n ti ń pa àwọn tí ó dìbò fún yín. Ẹ wá fòkọ́lẹ̀ o, ẹ wá gba membership ID card o, ẹ wá gba membership card o, ẹ wá ṣe gbá o, ní ẹ̀ lókùn wọ́n sì ń pa yín mọ́lẹ̀. Àwọn Katsina ti tú wọn lẹ̀ báyìí. Kẹ́tẹ́tẹ́ ẹ bá sì ti mọ̀ pé wọ́n tú wọn lẹ̀, ilẹ̀ Yorùbá ni wọ́n ń bọ̀. Tó bá jẹ́ rọ́mọ pa, èèyàn mélòó ni wọ́n mú tí wọ́n bá nínú tírọ̀kì tó ń kó wọn bọ̀ nípínlẹ̀ Ondo táwọn Àmọ̀tẹ́kùn dá dúró ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn. Ṣebí ìgbà tí wọ́n rí i pé ohun tí Trump sọ kò fi ṣeré, kò ṣe ṣeré ni wọ́n ya bọ̀ tí wọ́n ń bọ̀. Bá a bá mú wọn bò láàfin wọn sí, á dá wọn padà sílùú wọn, wọn á wá gba ọ̀nà ibòmíì wọlé sẹ́kọ̀ọ́. Ẹ̀ẹ̀mélòó lẹ ti gbọ́ sí Lagos State tó ti dá wọn dóńbágà tó mú wọn? Àbí Ọ̀yọ́ State ló dá wọn dúró láṣèjì rẹ̀ láti fẹ́ wọ̀lú Ìbàdàn, tàbí Kiri ni wọ́n ti dá wọn dúró? Tí wọ́n bá ti lè kọjá Oǹdó pẹ́rẹ́, ó di ilẹ̀ wa báyìí. Láti gbà tèmi tí ń gbọ́rọ̀ mi lè sọ tẹ́yìn bá gbọ́pọ̀ mi ẹ̀kọ́ ti comment section. State mi ìtàn ti mú wọn nínú truck. Àtìgbà tèmi tí ń gbọ́ ìròyìn, tí mo ti ń ka ìròyìn, Oǹdó yìí náà ni wọ́n ti ń mú wọn. Àwọn Àmọ̀tẹ́kùn wọn ti mú wọn. Bí wọ́n bá ti lè kọjá bẹ́ẹ̀, wọ́n ti wọlé láyọ̀ àtàlàáfíà sípínlẹ̀ Èkó. Wọ́n ti wáṣẹ́ kan yẹn láàyò
fóònù tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì nínú àwọn tó ń ti wheelbarrow lẹ́kọ̀ọ́ ọkọjá bẹ́ẹ̀ ọkọ̀ sọ láti lè máa fún àwọn èèyàn fún wọn ní information. Àwọn tó ń dín àkàrà tó ń dín pọpọ́ọ̀f iṣẹ́ ọmọ Yíbò ní tẹ́lẹ̀, kódà wọ́n tún wọ̀ kadà, wọ́n wà wá, wọ́n wà korúpè. Ibẹ̀ kọ́ là ń lọ. Now wọ́n ìjọba Katsina ó tú wọ́n lẹ̀ báyìí, ó tẹ̀ ti tú wọ́n lẹ̀. Ẹgbọ́n nǹkan tí Minister of Defence tó kọ́kọ́ sọ náà, kẹ́ ẹ tó wá lọ wò ó irú àrà tí àwọn èèyàn dá, ohun tí wọ́n sọ nípa ìgbésẹ̀ tí ìjọba Katsina gbé àti ìjọba àpapọ̀. Ní báyìí nígbà tẹ́ ẹ bá gbọ́ gbogbo eléyìí, ẹ wá jájọ wò ó. Ṣé ó yẹ kí èèyàn bíi Gúnmi kó sì máa rìn, ẹni tó ń jáde tó ń ṣe gbá tó ń ṣàwo tó sì ń dìfẹ́ǹdì wọn dùn nídọ̀la dọ̀túnla? Gbogbo ẹ̀yin ìjọba Mùríkì nípínlẹ̀ Ọ̀yọ́ àti ẹ̀gbọ́rọ̀ àwọn yẹn mọ́ nígbà tọ́rọ̀ gbésùmọ̀mí ti wá. Wọ́n ti mọ̀ pé ilẹ̀ Yorùbá gbé olóòótọ́ bẹ́ẹ̀ ti láàgbọ̀ tó agbọ́n jù bẹ́ẹ̀ lọ. Àgbúrò àwọn Mùríkì mọ́ kí wọ́n sọ̀rọ̀, torí ẹja sọ pé àwọn gangan ni ọ̀tá tí wọ́n kó bá ìran Yorùbá. Àtọjọ́ tí Gúnmi ti wọ ìlú Ìbàdàn ló ti di pélẹ̀ Yorùbá ti di ní pìtìpìtì ti dé bálẹ̀ Yorùbá tí ò yé wọn. Náwọn ló gbé Gúnmi wọlé, ló kó báńdíìtì wọlé. Ṣé báyìí lẹ pé Gúnmi tí ọ̀pọ̀lọpọ̀ ó lọ Saudi Arabia, wọ́n dá padà sílé, wọ́n láwọn ọ̀fẹ́ rú ẹ̀. Ó lọ sọ́tún, wọ́n dá padà. Ìjọba Nàìjíríà náà ń wá, bó ti ẹ̀ jẹ́ pé nígbà míì camouflage ni tí wọ́n máa ń jẹ́. À ń wá yìí kámù ni máa ń jẹ́ nígbà míì. Ẹgbọ́n nǹkan táwọn èèyàn sọ wípé we are now a faith country ní in support, tí wọ́n fi support orílẹ̀-èdè Yorùbá. A ti kùnà. A ti kùnà pátápátá, kò sí nǹkan kan mọ́. Ẹ jẹ́ kó orílẹ̀-èdè wa, ẹ gbọ́ nǹkan táwọn èèyàn sọ, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀ ìjìnlẹ̀ pẹ̀lú ìdí. Báwo ni ìjọba kan ṣe wà tí ó máa pàṣẹ tí àwọn kan ó sì dúró tí wọn ò ní rárá àṣẹ tí ń pààyàn kò bá tàwọn mu, àfẹ̀yí tí àwọn bá ṣe ń tà wọ́n? Ṣé àkùnà? Ṣé ààrẹ yẹn ò kùnà? Ẹ má jẹ́ gbà yín lásìkò. Ẹ gbọ́ nǹkan tí mínísítà tí wọ́n sọ lẹ́yìn tẹ́ ẹ bá ti gbé eléyìí. Ẹ̀yà ń gbé yín kàṣà, ẹ wá gbọ́ ojú tí àwọn aráàlú tí wọ́n fi wo ìgbésẹ̀ ìjọba Katsina àti ìjọba àpapọ̀. Ẹ fi mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ní ìpalára tó pọ̀ jù. Kò sí ohun tí ń jẹ́ Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tí ń jẹ́ Nàìjíríà mọ́. Ẹ pín lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kólúkúlùkù wọn máa lọ. Ẹ̀yin mú bí tó bá wùn yín, ẹ jẹ́ káwa wà ládùúgbò wa. Àwọn ará bí yìí ń gbégbésẹ̀ láti rí wípé wọ́n dojú ìjọba Yorùbá rú, kí wọ́n sì gbalẹ̀ wa torí ohun àlùmọ́ọ́nì lọ tí wọ́n sì ń bẹ lọ́wọ́ wọn. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí àwọn ará bí yìí sọ, ń padà bọ̀. Ẹ gbọ́ nǹkan tí mínísítà sọ náà kété kẹ́ ẹ darapọ̀ mọ́ àwọn tó fi ọ̀rọ̀ wérọ̀ òun rèé ẹ̀ṣọ́ ń bẹ̀. Those bandits, criminals, insurgents, terrorists should stop, because they say the friend of a thief is a thief. For us, if we get to the battlefield and you are among them, then whatever happens to them happens to you. And it's important for those good Nigerians to provide necessary information as quickly as you see something, so that action should be taken. And the armed force is always ready to react. Defense, helping criminals. Don't forget the word bandits. We're talking about criminals here.
people who are abducting other people. In one of the local governments in that same Katsina state, they abducted 162 persons. In another local government, 28. In another local government, 26. In another local government, 62. And now you are saying, oh, you have collected some persons back and you have released 70 persons. We have said it again and again. This culture of giving pepper soup and jollof rice and ashwebi to bandits and terrorists should have ended with President Buhari, who was an expert in what they call rehabilitation, reconciliation, which never worked. In fact, in one state, they even arranged wives for these bandits, and yet they continue to operate. As for Katsina, I think it beggars belief. It is shocking. The Commissioner for Homeland Security and Internal Affairs in that state says that whoever is not happy with what Katsina State has done should just go to court and seek redress. I find this insolence, this bravado, I find it objectionable. The release of 70 individuals facing trial for alleged involvement in banditry, describing it as part of efforts towards consolidating peace deals with armed groups operating across the state. The state's Commissioner for Internal Security and Home Affairs, Nasir Mwazu, said the decision was aimed at sustaining peace accords reached between affected communities and repentant bandits. The commissioner explained this in an interview on Saturday amid public outrage over a leaked government letter seeking judicial intervention to secure the release of the suspects currently undergoing prosecution. He said the peace agreements had resulted in the release of about 1,000 abducted persons across several communities. According to the commissioner, at least 15 local government areas were involved in the peace arrangement, which he said had led to the release of about 1,000 abductees. Mwazu likened the release of the suspects to what happens during wartime, where warring parties exchange prisoners. Now, of course, this has created a lot of conversation, a lot of debate around how this issue is being tackled. Rufai, I hand over to you. The emergency lovers of Nigeria, when I say may Nigeria not happen to us, they will squeal like earthworm that you put salt on. But is it not shocking that a state government is the one defending bandits today, that they have a peace arrangement? So it was true that the peace tour carried out by bandits was in partnership with the state government. In fact, can you see how shamefully they are even telling us the merits of what has transpired? That, oh, the peace has led to release of 1,000 people. Then they are trying to secure judicial release for bandits. just imagine that. Whoever thought a day will come that the state governments will be trying to secure judicial release for bandits to be able to honor a peace deal? The question we should ask the Katsina state government is this the first of such peace deals? In the end, bandits, terrorists, whatever you call them, they will break it. Until we get a state that can fight the problem of insecurity to a standstill, we do not have a nation. The next thing, the representative of the government had the effrontery, the unmitigated temerity to come out to tell us that this is what happened in war-torn situations where there's a prisoner exchange. So people that were kidnapped have now become prisoners of war, right? Is that what is happening? And the state government has the effrontery to tell us that there was a prisoner exchange, that's why people were released. So we should also, in turn, go and tell the states to release the bandits. You see, when we say Nigeria is a failed state or is a failing state, you think it has the effrontery to tell us that there was a prisoner exchange, that's why people were released. So we should also, in turn, go and tell the states to release the bandits. You see, when we say Nigeria is a failed state or is a failing state, you think we're joking. But these are vestiges of a failing state. It's the ferocity of bandits now that people are being protected in Katsina State. The same criminals that have killed people. Just over the weekend, we heard about killings in Kogi of our valiant servicemen. So what does the Katsina State government want an average soldier that is fighting on the battlefront to think? Because after they capture these terrorists, states like the Katsina State government can go and make a deal with them in the bid to be able to have peace. I will tell you the way it is. We are losing our country, and it is sad.
if not to say we have lost. And I feel even more sad on a day closer to the Armed Forces Remembrance Day, where we are wearing the poppy today to celebrate those that have laid down their lives for this country. Those are the true heroes, and those are the people we should celebrate, not these terrorists that the state, Katsina state, is now making a deal with. It's a very sad one. Very sad one. I think it. Ẹ káàbọ̀ padà. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí mínísítà sọ ṣáájú wípé àwọn máa treat àwọn tó bá ń support wọn. Àwọn yẹn sì ti ní kó lọ sí kóòtù báyìí. Níbo lọ̀rọ̀ yìí máa dé? Níbo la máa forí ẹ̀ gbé? Now, ẹ ti gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ lọ́tùn lósì, àwọn mòfin, àwọn ọ̀jọ̀gbọ́n pé orílẹ̀-èdè yìí ti kùnà. Àfi ká ṣẹ̀ṣẹ̀ wá bá ṣe ṣàtúnṣe ẹ̀ tó bá ṣeé ṣe. Ìyẹn tí ó bá ṣeé ṣe ní abẹ́ àkòrí tó bá ṣeé ṣe ló wà. Ẹ gbọ́ ọmọ Yorùbá, abẹ́ àkòrí tó bá ṣeé ṣe ní. Mo fẹ́ kẹ́ ẹ bá mi pín ètò yìí, ẹjọ́ wọ̀ gbogbo ayé lọ. Now, Trump ti kó irinṣẹ́ wá báyìí pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n. Báwo ni wọn ò ṣe ní gbàbọ̀dè fún àwọn military, àwọn jagunjagun wa? Torí ní ọjọ́ bíi mélòó sẹ́yìn a ti rí ipa tí wọ́n ti ń kó. Ẹ mọ̀ pé mi a máa sọ láti ilẹ̀ wá pé ìjọba Nàìjíríà ni ò fún wọn láṣẹ, kò tú wọn lẹ̀. Ẹsẹ̀ òyàn lókun lọ́wọ́ méjèèjì, ẹni kó máa jẹun, ṣẹ́nu ni kó fi gbé rẹ̀ sí. Àbí ẹni kò jẹun yó, àbí kò yára oúnjẹ. Bẹ́ẹ̀ lórí, àmọ́ kété tí wọ́n ti tú wọn lẹ̀, ẹ̀bùn tó táwọn náà ń pa pẹ̀lú ìwọ̀nba irinṣẹ́ tó wà lọ́wọ́ wọn. Àwọn tọ̀rẹ́ wa ní ìsìn dúróònù làwọn sì tó ti ń lò. Ìgbò tiẹ̀ ni wọ́n ti ń rí rírà gan. Orílẹ̀-èdè wo ní supply wọn? Dúróònù ọ̀sá ṣe gbé sápò irú dúróònù tí wọ́n ń lò. A tún pàdé orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ó dàbọ̀.